Assalamu alaikum wa rahmatullahi wa barakatuhu. Wa alaikum assalam wa rahmatullahi wa barakatuhu. Solution soro Nigeria owo mi kan lo wa soro lui en ta ba so nbi ohun ko ni bukata afi ko ba mi ba wa dasi nitori pe Nigeria egbo mi o Nigeria ilu tomo alaso tin wa kisa Nigeria ilu tomo eleran tin jeegun Allahu akbar illallah Nigeria ilu tomo elepo tin jo fun Nigeria ilu tomo oniyo to tin jate ilu Nigeria ilu tomo to ni bedi ti o fi sun ti o fi gbadun amo tin sun ori papo ilu Nigeria ilu ti won ti se ti won so pe mo ti se gbe ta lo fe mu mi ilu Nigeria nibi ti ole o ti lenu afi gbogbo awon tenu won toro ilu Nigeria temi ati ta jojo ngbe ilu tu ja si pe ni jo to ba mi da o da tiketi keni ijo to ba mi gbe kale o ro toro toro ni ijo to ba mi ke ijo to ba mi te o te ti gbogbo to ye ka ba nbe na la ba nbe amo gbogbo re patapata a kan foju ri ni ete wa o to e to daye awon eyan ti won ti lo aye tawo to daye gbogbo awon ran baba wa awon ran baba nla wa gbogbo won papata ire won ti nbe ninu alquran nipa ta tun daye en ti o mo sele fihi ta fi ma dajo laarin ara wa nbe nbe en ti o mo sele leyin gba ta ba si laye mo ti o mo kan se tiru awon eyan kan o ti nbe ninu alquran nitori pe nipa to di odun kan ta nsare pa fe lo madina ta wa na nlo daura nibi labuja ta nlo ni lorin awa pade awon alfa wa kan ti won so fun wa won ni ba ba pari daura ni 2009 ta ba pari daura won na won tun lo bi kan o wa ni ki ijoko yen won wa daruko re fun wa o wa npe ni daera tu ala alamiya ijoko conference gugu agbaye o wa ni won separate ijoko yen pe won fe yo ti africa won fe yo kuro ngba won fe yo ti africa yen o wa ni won a lo sejoko yen ni lu chad ngba won de chad a wa lo 21 days ni daura ni seminar into e ka lo ojo bi merinla awa lo ojo meje o fi kun awa nwo in ti won so ni lu jadi o se dede nbi tawa na wa tawa owo mu o life ta n cover re kini ti won so nipa oro africa won ni ti o ba mo vidi 2013 won wa ka won ilu kan won ka mauritania won ka cameroon won ka djibouti won ka burkina faso won ka nigeria ni kini yen o wa ni eni ti o koko ko ba wa nijo tawon alfa ba n soro oro alquran yato soro omo ide eyan oro alquran yato si lakaye in to ba mi ti mo fun anabi wa muhammad o ni pe wa man lam yahkum bima anzala allah fa ulaika humuz zalimuna ninu bomi oluwa ni re muhammad wa anikum bainahum bima anzala allah alquran ti mo fun e be ba ile bi dajo be ba ile alquran aye yin o le roju abosile ma se iwa ki wa le ma wu e ja lo si lukuweti quran ni won lo e ja lo saudi quran ni won lo e ja lo qatar quran ni won lo e ja lo oman quran ni won lo gbogbo awon ti won lo alquran yi aye won da aye won roju aye won gba bi o ye gba ama wa islam ni lu nigeria at africa kini ta fe se a n beru gba fe se seria nitori awon wakiwa nitori awon wa jegbejegba awa pari conference yen awa dari ibere todo alfa wa ismail ashami to n dari won ni madina ni nigeria awa nbi lagungi ni aja awa dari ibere awa doju eko awa ni a kilode eyin te je ara awoju te je awon larubawa te je isia e pa kesi awon oluga ti wa na lafrika e so bi ti rorun lawon olu ti yin ko le ba rorun fa wa na e so bi ti rorun fa won mo ti yin ko le rorun fa wa na ta fi won sare oya mo nlo nigeria o fe japa mo nlo munku nigeria o fe japa mo nlo uk mo nlo america won le dele so ni awon ti nbe lohun na njiya ama won iya ti wa nbi pomo pomo mo pomo ite wa ni ama ti won lohun bo ri se o mo jeun bo ri se o mo jeun o nje ofe o mo ri je ama ninu nigeria o siru yen ama iwa si yen kini to wonu oro wa alquran ninu suratun nahli oba mi pakesi wa quran chapter 2 quran chapter 16 verse 112 oya banka a'udhu billahi minash shaitanir rajim bismillahir rahmanir rahim oluwa ni ro
wadarabalahu masalam koreatan ala ni ejen fun yin ni ilu kan gbogbo yin agbaye ejen fi Nigeria se case study wadarabalahu masalam koreatan ala ni mo gbe igbe igberiko ilu kan agbegbe kan mo gbe kale ara won fi Nigeria san pejuwe fun wa ala ni jo mo koko fe da Nigeria ijo mo fe te Nigeria aminatan ala ni jo mo da mo fi fokan bale silu Nigeria o motima inata awon eyan ti won gbebe okan ti won gan bale ko si pa kaleke ya ate ha rezo ko awo goda me ko le gbo e ja so ke ni mo ye pe ya ti ha rezo ko ara goda me ko le makani ya ti ya rezo ko ara goda me ko le makani oluwa ni lu Nigeria te ba bo sinu omi e mo boro be ba bo sori ile e mo boro o da be lonu ategun e mo boro gbo awon alumani e mo ba awa la n fepo awa la n kepo awa la n kominira a lo ra n bi kankan a lo gba n bi kankan awon nitori nti o da ta fe se ni wa baje ni wa palapala o wa je ka wa fi gbogbo bokan bale yen toluwa mi fun wa awa fabo si ba gbogbo eje afara to ifa kini ba ka fara to ifa ala ni gbogbo yin pa pata yin ti mo fun yen e wa sa imore si e wa baje si Allahu libasi fa adhaqahum lahu libasa liju'in ala ni ilu ti mo ti fun ni fokan bale ti mo ti fun ni oro ti mo ti dalola ti mo ti ke fa kafarati bi ani umi lahi tori pe won wa sai mo re ti dere olohun won wu wa ise ti dere mi olohun won wu wa poki ti dere mi olohun won wa sabo si laarin ara won ti dere mi olohun oluwa wa ni fa adaqa allah libasal ju'i wal khawf ala ni mo wa wewu ya ewu osi mo wa wo si mo lorun kafarati bi oluwa ni tori pe won ti sai mo re si dere olohun ti wu wa palapala fada qahum allah libasal ju'i oluwa ni mo wa wu ewu ya mo wo si won lorun gugu wa papata la wa nberu ya mo wo ewu ebi mo wo fun won wa le ko mo wo ewu beru mo wo fun won bi ma ga ewo ta lo won ba mi wo fun wa ewo bi awon eyan njeun ti won yo ba ti kere yi ninu nta gbo awon baba wa ti won yanju oran yi awon ni won be ni kale yi kini ti won yanju fun wa bi won ba kowo danu lẹyìn ìyá mi bẹ bá kó dání láìmọ yọ ọdún sẹyìn ó ní n tẹ́ẹ̀ fi 80 naira ó ní ètò ẹ̀fí ń ṣe tẹ́ǹjì nínú 100 naira ẹ ra bẹ́bíríjìsì tẹ́gbẹ̀lọ́lé nínú 100 naira ẹ tún pa sẹ́ǹjì bẹ́ẹ̀ bá wà rà tọ́tàpọ̀ yín bá kún bẹ́ẹ̀ bá wà ń lọlé ẹ jẹ́ àwọn èèyàn ó tọrọ ẹ tún lè fún wọn àmọ́ ta lẹ wá lè fún lówó lónìí tẹ́ẹ̀ bá wà fẹ́ fún yàn ní nǹkan ta lẹ fẹ́ tọrẹ fún èlò lẹ fẹ́ fi tọrẹ bẹ́ẹ̀ bá fẹ́ tọrẹ ọ̀hún ṣóhun ẹ̀ǹtẹ̀ tọrọ fún ṣóde kì í pẹ́ ṣe ṣóde sọ fún yín pé mo dúpẹ́ bí ò bá wà lè sọ fún yín pé mo dúpẹ́ ó túmọ̀ sí pé gbogbo ń tà jẹ lánàá àbùkù ti ba olúwa ní fàádà ọ̀hà lọ́ọ̀rù lè bá sẹ́lì jù wọ́n olúwa ni mo ti wẹ̀ wù ya olúwa ni mo ti wọ̀ sí yín lọ́rùn o wà lẹ́kọ̀ ó fì ẹ̀wù bẹ̀rù mo ti wọ̀ sí yín lọ́rùn ta ni ìwà bọ̀ lọ́rùn wa yìí lọ́rọ̀ ta ni ó bá wa bọ̀ ta ni ó bọ̀ ẹ dáhùn ìyá mi ṣé aláwù ni ó bọ̀ aláwù ṣetán tó fẹ́ bọ̀ àmọ́ gbogbo àwa ta wá ń bẹ nínú ìlú àwa gan ò ṣetán kó bọ̀ àṣetán kó bọ̀ kílé tá a fi ṣetán kó bọ̀ nígbà tá a fẹ́ ra kùnú 200 tẹ́nì ẹ̀ ní ike kan ti di 400 ṣé kùnú ní mú epo ni àbí kùnú ń gba dọ́là ṣé kùnú ń mú epo ni àbí kùnú ń gba dọ́là ó túmọ̀ sí pé àwa tá ń bẹ láàrin ara wa gan àti ìṣetán tá a fẹ́ kó bọ̀ ẹ bá ń ka ayé ọlọ́run nìṣó. bàbá aláwù lè bá sàlì jù ní wà lọ́kọ̀ọ́. ọ̀yẹ́ ẹ̀ mọ̀ ká lọ́wájú. bímọ kánú yasunaru. ọlọ́run ní tó jẹ́ kí n wẹ̀wù ya àti payà fún yín nítorí ntẹ̀sí ni alukuraanu suratu rum ọba àdékẹ́lá tó sọ fún wa olúwa ní zahara lè fasádù. bàbá aláwù lè bá sàlì jù ní wà lọ́kọ̀ọ́. bímọ asábàtì àyè dín náà sì ní yóò fi
قوم بعد الذين عملوا لعلهم يرجعون قالوا اني ظهر الفساد قالوا اني غوغو awon to je nwewu ya fun yin in to je kin je ki beru omo de ba yin te fi ni fokan bale mo ninu aye agaga yin ara Nigeria ظهر الفساد ibaje yin ti poju iwa ki wa yin ti poju filibari en sise bu lori ile wali bahari e tun lori omi e tun ma wuwa ki wa bima kasaba ti aidi nasi ala ni pelun te fo ara yin fani yin si mo koya boyin ni liyudhiqahum ba'da alladhi amilu inira tin ba wa lu nigeria afowo fa wa ni idamu tin ba wa afowo fa wa ni liyudhiqahum ba'da alladhi amilu la'allahum yarji'un oluwa ni biya baba ji aye to ba to bi ijo melo baba je bo ba fi to bi osun melo baba je bo ba fi to bi odun melo la'allahum yarji'un biya le shari pada ijo wo la wa fe mo ti olorun fe ka ko nle la ilaha illallah oro re eya mi eja te wura wa eja fa won royin le eja fa so dara wa le yokun ta in bi duwa eja ke mi owo temi ke mi owo temi awon afa ti nwo ti won lowo lowo pelu nta so yi eyin ta e wa gbo wa si eyin na e mo wo ti yin kini tin se lo lodo ti yin na se individual wa se a contribute the problem lo eyin o contribute si abi then you about to contribute si e ko orire in ta fi ko orire en so fun wa nisin nitori pe anabi wa muhammad sallallahu alaihi wasallam anabi ni inna allaha la yumli lidh-dhalim hatta idha akhadahu lam yuflitih mon de nigeria ni mon de ijo mba gba mo ko se ni to gba won le ninu suratul hud banchi suratul hud oya banka wa kadhalika huwa rabbika idha die wa kadhalika a'udhu rabbika oluwa ni ijo tin ba gba ta lo fe gba mo idha akhadha al-qura wa hiya zalima ola ni ijo tin ba gba igberi ko kan bi n ba ile gba won mo nitori pe won sabosi oya inna akhdahu alimun shadid tori pe olorun baba si gba yan mo akhadahu igba mo olorun alemon ile koko iya kan ni boya si pe ni baba so kan le sibi kan o le koko gan subhanallah e wa wo bi inira ise to ta wa wo ba se polongo iya laarin ara wa oba mi si ni ma yughayyiru bi qaumin hatta yughayyiru ma bi anfusihim ola ni te ba ti da e ni fun yin lori to da quran ni be ba ti da e ni fun yin lori ti o da la fi wa lori to fun ani koboko lojojumo in ta fi n te koboko nu nitori pe laarin ara wa awa na tera wa ni jamba seri gbogbo awon ti n be loke ohun awon ti won ri pe iya n je won sale won kere nitori pe won ra won ge fawon ni awon o bole won bu fawon ni awon o wa ko won ko lo fun won ni nitori pe won wa n ko lo fun won won o je ko won mo ti won so a kan salaye won kan gbo loke ni bi won ti n gbo loke won o fura mo bo ti ri ke wa la fe se si eyin omo ya mi in ta fe se akoko o ni pe mi ati eje akoko tun ra wa se ta ba ti tun ra wa se inu solution wa o ti n di die die seri bo ti n nira lowo yi inu le wallahi inu le ije mu o rorun ije mu o easy afẹ n to ba mi ba se rorun fun tori pe eyan to ri je ti won ri mu won tun fọgbọn si irú ọgbọ́n wo ni wọ́n ń dá àwọn tí wọ́n ń jẹ tààrọ̀ tọ̀sán talẹ́ ẹlòmíì wá dẹni tó ń jẹ tààrọ̀ talẹ́ tọ̀sán kọ́ wọ́n ní ẹ̀wò ebi tọ̀sán yóò lè pa wá kò pọ̀ dandan mọ́mí wá ní kò pọ̀ dandan torí pé wọ́n ti gbọ́ táwọn èèyàn wọn ń sọ á kọ̀kọ́ tún ra wá ṣe ẹlẹ́ẹ̀kejì gbogbo tí ń ṣẹlẹ̀ lọ́wọ́ ẹ jẹ́ àkọ́kọ́ lọ gbà pé ìyá ọlọ́run ni tá a bá ti gbà pé ìyá ọlọ́run ni a ti ní bọ́m̀bẹ̀ o ẹ jẹ́ àkọ́kọ́ lọ gbà pé kí ni ìyá ọlọ́run ni torí pé àwa la fà á ọlọ́run ni liyúzi ìkọ́hùn báàdà lẹ́dí àmìlú láàlẹ́hùn yẹrìjẹ̀ ọ̀ ọlọ́run ni mo fẹ́ jẹ́ kẹ́ bọ́wọ̀ nínú tẹ́ fọwọ́ ara yín fà láàlẹ́hùn yẹrìjẹ̀ ọ̀ bóyá tẹ́ bá tọ̀wọ̀ ẹ lè ṣẹ́rí padà kó mi tẹ́ bá dé bóyá bàbá wa rí bẹ́ẹ̀ a lè padà ẹlẹ́ẹ̀kẹta nínú ọ̀rọ̀ wa òun náà ni pé a lọ bẹ lọ́hùn a mọ ṣàdúà àdúà tá a sì ṣe ẹ jẹ́ kó jọ bíi ti baba ńlá wa anabi wa ibrahim
alayhi salatu wassalam ki la dua ta nabi ibrahim se oni allahumma ij'al hadha baladan amina oluwa mi o oba to ran mi se ilu yi to mu mi wa yi to ni kin wa yi ba nku fokan ba le sibe a gbodo se pelu luwa tori epe ta nse inja egbo ti musale kan wala yi sinja se ba won mi o ti ku ti won be lori are ina o ti jo lori wa koja elemi le duo imi o le duo elemi le tele imi o le tele tori pe ko tele gan ewo ni fun bo ba tele inira ni fun abela o ti ora yi ta so yi kolon ko se ni balejo dada ko ma se ni balejo aburu